Bàbá, ẹ mọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Igba ọdún báyìí ọjọ́ kan ni. Ọdún eléyìí tẹ̀ wá ń ṣe lénìí. Ṣó ti yé yín bàbá? 80 years birthday. Mọ̀ easy. Easy o bàbá o. Àyìnkọ́ ọba lórí ìdúró ló ń mú kúnlẹ̀ báyìí ní ti ń ṣe àdúrà fún yín. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Igba ọdún báyìí ọjọ́ kan ni. Ẹni tó bá ní kẹ́ ẹ mọ̀ ọdún tó ń bọ̀, òun là lè rí bàbá. Ṣé kò yé yín ni bàbá? Bàbá, ọdún eléyìí tẹ̀ ń ṣe, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Wò ó, àwọn tó ní kí n kí bàbá nǹkan mò ń kí. O ò mẹ́lẹ́mọ̀rọ̀ fẹ́lẹ́mọ̀rọ̀. O ò mọ̀? Oníwèé yìí kù bàbá. Kábíyèsí o, kádé ó pẹ́ lórí. Wò ó, bàbá ẹlẹ́mọ̀rọ̀ Tajudeen Adébánjọ, happy birthday to you. Igba ọdún báyìí ọjọ́ kan péré báyìí ní 1 million years lọ́jọ́ yìí. Wò ó, tó bá ní kí ẹ má rò tó mọ̀ òun là ní ọmọ yín ló ní kí n ṣàdúrà fún yín. Yusuf ẹlẹ́mọ̀rọ̀ olóní kí n ṣàdúrà fún pọ́pì òun dáadáa. Ó ní bàbá ẹ pẹ́ láyé, ẹ pẹ́ ẹ jẹun ọmọ ẹ jẹun àwọn pẹ́. Ó ní kí n ṣàdúrà fún yín bí ọdún ilé ìtẹ́ ṣe nínú rọrùn nínú àlàáfíà. Ọdún tó tún bọ̀ ẹ tún ṣe nínú ìdùnnú tó ju ilé lọ. Ó ní kí n kí yín dáadáa o. Àti yé wà nílé. Àwọn náà ní kí yín yẹ́mi sí. Àbúrò Yusuf òun náà ní kí n kí yín. Wọ́n ní kí yín dáadáa. Wọ́n ní ìgbà ọdún bá ọjọ́ kan. Ó náà ṣe ọ̀pọ̀lọpọ̀ ní láyé o. Ìkọ̀kọ̀ ọmọ mi ṣe yín o. Ìtúkù tó wá ní padà. Ó ní kí n ṣàdúrà fún bàbá pé bàbá 80 màá lẹ́lẹ̀ ń jẹ. Ó ní Ọlọ́run ọmọ mi fi ìṣirò kan sí níwájú ètò ọ̀dọ́. Mo ní ó ti pọ̀ ọjọ́ fẹ́ pa bàbá. Ó ní kó pọ̀ jù kó sì tọ́lú ìwọ̀n mi sí bàbá. Ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ní ẹ̀mí tí ń tún gbòòrò ní Ọlọ́run ló dá lórí. Ẹ jẹ àwọn ọmọ náà ní kí yín. Àwọn ọmọ Yusuf. Wọ́n ní great daddy for me. Happy birthday to daddy. Long life and prosperity. Gbogbo àdúgbò ọjọ́ kan. Wo mú ìdí ní àtọ̀dá ooru. Ọjọ́ kan pẹ́ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọ̀pọ̀ tó ní kékeré. Yẹmí ìlọrin sọ bọ̀dá àlàlà. Adédùú rẹ̀. Bọ̀dá náà ní kí bàbá rẹ̀ ní kórìí ìdọ̀bálẹ̀ mu wá. Lílè lọ́dọ̀ orí mi tí màá wá dúró kí kábíyèsí o. Kádé pẹ́ lórí tó lè pẹ́ tó Mọ̀rúfù. Ayọ̀ bá mi wà. Òun náà ní kí Mọ̀rúfù sọ́wọ́ àyà lò. Bẹ́ẹ̀ lórí ẹ̀ta gidigbe. Ó náà ní kí n dáadáa. Ó ní gbọ́dọ̀ bàbá ẹ̀fà àwọn tó kù wọ́n wà pa láti wá kí n fà.